ara bi ara elede imu bi imu aferemojo enu bi enu irin sugbon rara o eran ko tan wo yi o tan mo ikan kan ninu won tapir ni awon oyinbo n pe eran ko yi ko si ni ile adulawo nitori na ko yi ti si oko yoruba fun eje kemi o fi asiko yi fun ni tapere gege bi oko yoruba re aarin gbugbun ohun gusu ile america eyin central and south america le ti ri won awon mi si tun wa ni ile asia awon eranko ile eranko to tobi ju ni gbogbo continent south america patapata idi ni wipe won ma n to 300 kilogram iyun 300 kilograms tabi ju be lo awon eranko yi ni suuru pupo o won yi doju soyan sugbon te eyan ba sun won kan giri paapa julo awon ti won tomo lowo laarin won won ge eyan je ti won si gboju ogun ti eyan daada o won ma n lo to odun 25 si 30 odun laye orisi merin ni won akoko ni malayan tapir eyin ni tapere ilu malaysia eya yi lo ma n tobi ju ohun nikan lo si wa ni ile asia elekeji ni mountain tapir eyin tapere ori oke awon eleyi ma n saba gbe ibi apata eya yi lo kere ju ninu mererin eketa ni bed tapir ti ekeni si je lowland tapir tawon ma n gbori ile daada àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó kù yìí ilẹ̀ amẹ́ríkà ni wọ́n wà o imú wọn tó sì gùn tẹ̀ ń wò yìí ó wúlò fún wọn gan wọ́n lè fi já ewé wọ́n lè fi mú èso sẹ́nu wọ́n sì lè nà án sókè láti fi ká èso lórí igi yàtọ̀ sí èyí wọ́n máa ń lò ó láti fi mí bí wọ́n bá wà nínú omi àwọn ẹranko tapẹ̀rẹ̀ yìí mọ̀ wẹ̀ dáadáa o wọ́n lè lò tó ìṣẹ́jú mẹ́jọ tí wọ́n sì ní wá sókè láti mí bí wọ́n bá sì fẹ́ mí náà wọn ò nílò àti yọrí jáde nínú omi imú wọn yìí ni wọn kàn rọra yọ sókè díẹ tí gbogbo ara tó kàn sì wà nínú omi wọn sì tún lè rìn lálẹ odò dáadáa ojú wọn ò ríran dáadáa o ṣùgbọn etí wọn gbọràn bẹẹ sì ni imú wọn náà gbóòórùn dáadáa àwọn yorùbá wá bọ wọn ní ojú lálá kan fi ṣọrí ṣùgbọn ní tàwọn tapẹrẹ etí àti imú làwọn fi ń ṣọrí ní tiwọn ẹsẹ mẹrin ni wọn ní ṣùgbọn ìyàtọ wà lára méjì tiwájú àti tẹyìn ìka mẹ́rin mẹ́rin làwọn ẹsẹ̀ méjèèjì iwájú ní ṣùgbọ́n mẹ́ta mẹ́ta ni ló wà nínú àwọn ọ̀tẹ̀yìn àpapọ̀ ìka tí wọ́n ní wá jẹ́ 14 èyàn 14 àwọn ẹranko yìí mọ eré sá o wọ́n lè sá tó kìlómítà 55 láàrin wákàtí kan èyàn 45 km/h wọ́n sì mọ gègé yàbàrá lẹ́ẹ̀kan náà lórí eré wọ́n máa ń kùn lóhùn lẹ̀ ìyẹn ni wípé wọ́n máa ń grunt láti lè fi bára wọn sọ̀rọ̀ ṣùgbọ́n èyí tó wọ́pọ̀ jù láàrin wọn ni híhan bí ìfẹ́ alágbára kan báyìí híhan yìí máa ń dún bí ìgbà tí èèyàn bá kó bíréèkì ọkọ̀ tó ń sáré lójijì wọ́n máa ń jẹun púpọ̀ o wọ́n máa ń jẹ oúnjẹ tó tó 38 kg ìyún 38 kg lọ́jọ́ kan ẹ̀yin náà fẹjú yàwòrán pé èèyàn tiẹ̀ lọ ra chicken 38 kg ó wá jókòó bẹ̀rẹ̀ sí ní jẹ́ ṣe rí pé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó èso ewé àwọn ewéko orí ilẹ̀ àti tinú omi ni wọ́n máa ń jẹ lára oúnjẹ tí wọ́n wá fẹ́ràn jùlọ òun ní ọ̀gẹ̀dẹ̀ o àwọn díẹ̀ máa ń jọ káàkiri jẹ nínú wọn ṣùgbọ́n ayé adánìkan ni ọ̀pọ̀lọpọ̀ wọn máa ń gbé kò wá sí bí ilẹ̀ ṣe le tó tàbí tó rọ̀ tó kódà kó jẹ́ ilẹ̀ lẹ́rọ̀fọ̀ pátákó ẹsẹ̀ wọn máa ń ràn wọ́n lọ́wọ́ láti rìn ń bẹ̀ dáadáa àwọn abo wọn máa ń tóbi díẹ̀ ju akọ lọ àwọn tí wọ́n ń gbé ayé adánìkan yìí àsìkò ìbálòpọ̀ nìkan lẹ ò tó rí wọn pẹ̀lú tapẹ̀rẹ ẹgbẹ́ wọn àfi tẹ́ ò bá sì tún rí abo àti ọmọ rẹ̀ lásán láti má jẹ́ kí àwọn ẹlòmíì ò wọ àlà wọn wá wọn máa ń tọ̀ wọ́n sì máa ń ṣe gá láti fi pa àlà ṣùgbọ́n tí wọ́n bá kẹ́fí pé àwọn ẹranko tó lè pa wọ́n jẹ bíi tiger àti jaguar bá wà nítòsí wọn ò ní ṣe gá sórí ilẹ̀ o torí wọ́n mọ̀ pé àwọn ẹranko tó fẹ́ pa àwọn lè tọpasẹ̀ òórùn igá tàbí ìtọ̀wá láti mú wọn nítorí náà inú omi ni wọ́n máa ṣe gá sí ní àsìkò yìí ọ̀pọ̀ igi ni àwọn ẹranko yìí máa ń gbìn láìmọ̀ tí wọ́n bá ti jẹ èso kan wọ́n ó ya kóró mọ́ igá wọn tí ìyún ó sì gbèrú tí ó sì hù níbi tí wọ́n yà á sí ìdí ni táwọn olóyìnbó fi ń pè wọ́n ní gardener of the forest ìyún ọlọ́gbìn inú aginjù fún ẹ̀yìn tẹ́ ń rò pé ṣé wọ́n sì máa ń jẹ wọ́n báyìí àwọn èèyàn ń jẹ wọ́n o wọ́n ní ẹran rẹ̀ yí ó dùn ó sì tún ní ọ̀rá púpọ̀ òórùn ìtọ̀ àti igá yìí ẹni abo àti akọ ẹranko yìí máa ń gbọ́ tí wọ́n fi máa ń tọrọ àwọn wà tí akọ tó tó bíi méjì tàbí jù bẹ́ẹ̀ lọ
ti won ni fe si aboyi ba pade ara won lodo re won o ja o won o bura won je ni orukun ati eti titi ti okan o fi juwo sile fun ekeji eyi to bori o sese wa to abulo takotabo ma sufe to dabi hihan sira won nigba mi won le fun ito sira won lara won o sese wa gborun ara won ki ibalopo to bere takotabo yi o tu dogbon ma gera won je lese ati leti lekokan ṣugbọn ki se tagbara tagbara to le dun mo osu meta la ni won fi ma n gbe oyun boyun ba waye ori iduro ni lawon abo won ma n wa ti won fi n bimo ori nlomo tapere ma mu wa saye o omo ti won wa sese bi yi o le to kilogram 4 si 7 ara awon omo won ma ni kalakini funfun to rewa pupo o di igba ti won ba pe bi osu mefa ki awo ara won to ma yi pada si ti agbalagba won ma n loju wa saye ni o laarin iseju melo kan si re won ti bere si ni rin ti won ti sare ni ti won won ti ma dide duro papa ti won ma yan fanda laarin ojo ti iya won ba si bi won si ojo keji bakan na won ti le we ninu mi lai gbon mi pari ti o ba fi di osu kerin si ikefa won ja omu ti won si bere si ni je eweko ati eso ti o ba si fi pe odun ka abo won ti tobi daadaa bi agbalagba sugbon o di leyin odun keta si ikerin ki won to balaga fun ibalopo ah arojinle lo ko mi ayan gidigbo tin ko gibo lo gbon ki gbogbo loya tomoran o le jo e ma gbagbe lati share video yi lati le munu mi dun kori mi o si wo lati ma sise iwadi si o aburo kedo tobi ko ni sele si yin ko si ni sele se mi na e ku kale.